àdúmọ̀dé Ìjẹ̀bú lọ́mẹ̀rẹ̀ ní wa. Wọ́n máa rojojú yẹ ọmọ bàtà ọmọ èrè ní wa. Ọmọ olúwa. Wọ́n lọ́wọ́ ìṣẹ̀ǹbáyé ní kó wọ́n mú tó gbòòdè. Ó tó dòwú tẹrú kó tó dòwú tọmọ ọ̀sọ̀kì. Jẹ́ dábí onílé bàbá tẹ̀yìn ni wọ́n fún bí. Kékeré Ìjẹ̀bú owó. Àgbà Ìjẹ̀bú owó. Dúdú Ìjẹ̀bú owó. Ìgbà Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lọ lọ́wọ́ o. Wọ́n mẹ́rẹ́ níwà. Wọ́n mọ owó sí ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ máa yọ̀ mọ́ ohun tí ń ṣe ni ò lè pa ní. Àfíjù Ìjẹ̀bú tí fọkàn rẹ̀ ẹ̀ jẹ́ pẹ̀lú. Ìjẹ̀bú ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ọmọ alágẹmọ òfìyàwó ọ̀yọ́. Wọ́n mọ nígbó mádé ọmọ nígbó máwọ̀. Wọ́n mọ ní ìfòkàn àjèjì ò gbọ́dọ̀ wọbẹ̀. Àjèjì tó bá wọ gbòòrò wá sí ìtẹ́ni ẹbọra. Inú ilé bàbá tó bí yín lọ́mọ Ìjẹ̀bú lọ́mọ eré nìwò. Bóyá mo pé àwa mi làbọ̀lódé sóde. Àwa mi làbọ̀lódé sóde òde wúrẹ́. Àwa mi làbọ̀lódé sóde. Ìjẹ̀bú ọmọ eré nìwà. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ọmọ alágẹmọ òfìyàwó ẹ̀rọ. Ìjẹ̀bú tí náwó dọ́là òyìnbó tó dé. Ọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀ múyọ̀. Àwa mi làbọ̀lódé sóde òde wúrẹ́. Àwa mi làbọ̀lódé. Oya kékeré Ìjẹ̀bú owó.